ń fọba pé ọba o ọba láṣẹ ọba ọba tó tóbi àrò ọba o ọba láṣẹ ọba ọba rẹ̀rẹ̀ bí òsùn ọba o ọba láṣẹ ọba ilẹ̀ ń fọba pé ọba o ọba láṣẹ ọba. Àsọdún máa dùn àsọdún máa dùn àsọdún máa dùn mo kí bàbá àsọdún máa dùn àsọdún máa dùn sòsòmòsò mo kí Kàbíyèsí o kẹ́pẹ́ láyé. Ọmọọba Jíṣafẹ́ ìbátí lọ́ba níládé aláwo ní tasọ́pa èrò kẹrẹ ògbè fún lọ́ba Olu Toriola fi ń darí ìlú tó ń tìjòyè ṣẹ́ni tá a bá korí ọlọ́ba mọ́ níjẹ́ lọ́ba Toriola jẹ́ lọ́ba kò bá kò jẹ́ ayé dùn sí ìlú rójú lágboolé ọlá ló ti wá ń bá gboolé ògo bàbá wa ti wá ń ló ṣe lárinrin bó ṣe gorí ipò nílùú ti dé bùbá ìlérí tí wọ́n fẹ́ dé mọ̀ ṣe wá gorí ọpọ́n ló ti dá fún mùtúmùwà. Àsọdún máa dùn àsọdún máa dùn àsọdún máa dùn Kàbíyèsí àsọdún máa dùn àsọdún máa dùn sòsòmòsò àsọdún máa dùn kẹ́pẹ́ láyé. Ìbà fún bàbá òwe Toriola ìbà fún bàbá òwà ìbà fún bàbá òwe ó ti jú ṣe ìbà fún bàbá òwe ìbà fún bàbá òwe ó ti dára ìbà fún bàbá òwà àwọlẹ̀ fún bàbá Ogunsuwa ìbà mi máa rí o kẹ́pẹ́ láyé. Ọdún mẹ́ta péré tí bàbá wa gorí àlè falafufayọ̀ bó ṣe dá Afẹ́yẹlé ló ṣe dá fún bàbá kára ó lè tẹ̀lú ló ṣe wá gorí àlefa ó dúró sí ó ti lóun ó sọlé ìdáláyọ̀ ẹ̀fọ́gbó fún Toriola Ajibise ó ti lóun ó ṣe tìlú ń bó sì ti ṣèlérí ó tó dádé ṣe wá rí kó yẹ wá ayé yẹ wá kò sí rògbòdìyàn kó tó di pé gorí ipò yẹn kì í ṣolóṣì ẹ̀wògbó ẹ̀ ṣe tàn lẹ́ni ó ti lógo látàlákejì Toriola yẹ lọ́ba ògóòlù lágbéjù sípò oríṣẹ́ jẹ́ ó kọjá ká sọ tán tó fowó ẹ̀ ṣe kògó wa ó lè búyọ orúkọ lóró bàbá ń bá gbolé ògùn bàbá lójú oríṣẹ́ jẹ́ níbi tá ti fẹ́ gbowúro sí oyin ṣàn ní péyàlà yòlù. Ọdún mẹ́ta péré tí bàbá gorí àlefa ọba Olu Toriola olúwàjí olé nígbà bẹ́ẹ̀ bá lọ́dún ẹgbẹ̀rún ẹni ni a sì fi kà lókè èèpẹ̀ 50 years 60 70 80 100 150 200 dákun díẹ̀ jẹ́ tọ́jú alẹ́ koko kẹ́ẹ̀gbó káká ní bí olúwa wọ́n tiri wọ́ o kẹ́ẹ̀gbó káká ní bí olúwa wọ́n tiri wọ̀ ṣẹ́ṣẹ́ ẹlẹ́fun kó jẹ́ bí ìdókínní kẹ́ẹ̀tún dógún ẹ̀dògbò ilé ògo ò ní túká láyéláyé bẹ́ẹ̀ bá lọ ọgọ́rin lọ́nà ẹgbẹ̀rin ó ti yá ẹni ni mo kí gbogbo òjòyè bàbá ikú ò ní gbà yín má kó wá lọ́wọ́ níbi tẹ́ ẹ tún Modakeke ṣe dé orí yín ò ní gbàbọ̀dẹ̀ mọ́kọ́ba wa Olu Toriola Ajibise Ogunshua aláyọ̀ fún n tó ti pọ́jù sọnù ló wárí sẹ́ni tó wọnú ààfin bàbá wa ẹ rí bó ṣe lárinrin bẹ́ẹ̀ bá rí fẹ́ sẹ́ńtà ẹ rí kó dùn ayọ̀ ló já sí ó ti bá a kó gòdè inú ìlú dún yọ̀gbàyọ̀gbà Modakeke kan sára sí ó ló yẹ lọ́ba níbi tó pa iléeṣẹ́ kalẹ̀ sí ẹni ń jẹ níbẹ̀ wọn ò ló ń kà bó ṣe fún towó owó ń bẹ bó ṣe fún tọ́lá ọlá ń bẹ poultry farm hoteliers bread maker níbi táwọn tó ń gbowó iṣẹ́ ti lé nígbà níbi táwọn bí ẹgbẹ̀rún gbowó iṣẹ́ lóṣù gọ́ọ̀nà Adémọ́lá gan bọ́lá fún pọ́n ló yẹ lọ́ba ọlọ́run ló lè bá aṣẹ́ lẹ́sàn bó ṣe jọba ìlú n tó ń ṣe sákọ̀ráyè gan ojú kà ó kọjá kẹ́rì fín Toriola yẹ lọ́ba yunifásitì tó wọ̀lú Toriola mà sí bàbá tó rán níṣẹ́ kílẹ̀ fẹ́ fi ṣe olúwawé ṣe bí tògótògó bàbá wa gorí agbára ó jẹ lọ́ba kówó tèké ayé sì padà yẹ oríṣẹ́ jẹ́ níbi tó ti fẹ́ lana ló bu tútù sí kó wo wẹ̀yàn. kò má ní bàjẹ́ òwe Modakeke kò má ní bàjẹ́ òwà kò má ní dàrú òwe tó fẹ́ ṣe kò má ní dàrú òwe kò má ní bàjẹ́ òwe tó fẹ́ ṣe kò má ní bàjẹ́ òwà
ìlú olókìkí l'Akoraye kò mà ní bàjẹ́ o láyé láyé. ìṣẹ̀dálẹ̀ ni o ìṣẹ̀dálẹ̀ ni o ìṣẹ̀dálẹ̀ ni o ẹ tún bẹ̀ ṣe ìṣẹ̀dálẹ̀ ni o ògo ìlú nílùú Akoraye ìṣẹ̀dálẹ̀ ni o tabaláyé. ògo wa mo ṣèkà akọ́bọ̀ olúbi yìí ògo rẹ̀ tàn MPU gbogbo yín la kí ẹkú kó lè júṣe ó ti júṣe youth movement ẹ̀yin ọ̀dọ́ ẹkú kó dùn ó sì ti dùn níbi tá a fẹ́ gbé pèsè ń bó bìlà ṣẹ̀dá ni ó wáyé akáwọn bí ẹgbẹ́ jẹgbẹ́ ẹwà dìde àti túnmọ̀dẹ́kẹ́ ṣe tó fi dẹ́yìn eríkì láyọ̀ fún ọdún kan àṣèdúpẹ́ tójú rọ́dún ọdún bíi mẹ́ta tọ́ba wa gorí àlééfà ló ń dún yògbà àti ń jẹ lọ́balọ́ba èyí lẹ́lẹ̀ ọkọ̀ ayọ̀láwọ̀ bákàlẹ́kẹ́ wọgbó lọ kò sógun gbógun gbọ́tẹ̀ mọ́ kó wá dúró jẹ́ ọba Olu Toriola ti lóun mẹ́nìkan tó ju ká fọwọ́sowọ́ lọ wọ́n ti láwọn ò bá jà wá bá ara nìkan èyí tó lágídí ilẹ̀ ajá wọn jẹ yó ẹni da láṣà ò lè ṣẹ̀wọ̀n gbẹ̀yìn. ó ti lóun ó ṣe agbára fẹ́yìn ọ̀dọ́ ẹ má gbójú títì máa fàjàgbà ṣé tó dán wo lè tẹ́ ẹni da láṣà lè tí mọ́lé Modakeke kọjá ká dojú ẹ̀ bolẹ̀ alọ́ba tó ṣe é fi mú ṣoge kójọ dáa fún wa nílùú pọ́wọ́ tiẹ̀ jọ̀wọ́ kíkó wọ́n dúró jẹ́ níbi ó ti dáa fún wa dé ẹgbọ́n mi níbi tó ti dáa fún wa dé ẹgbọ́n mi sọ yẹ ká fa dúkù fàjàgbà gbogbo tí jẹ́ Modakeke ní délé Ifẹ̀ ẹ ní ṣubú ẹ tún dàtàn nù níbi tó jọ dá fún wa dé ogun ti ṣàwọ́gbó lọ nílùú Ilé Ifẹ̀ òun pẹ̀lú Modakeke ogun ti wá bìkan gbà ọmọ ìyá ni wá bá ṣètàní ló fẹ́ gbọ́wọ́ Ọlọ́run ló pa náà ká sì máa yìnbọn gbógun síra wọ́n ti láwọn ò bá jà wá ẹni lè dẹ ò àkú lọ́yẹ́ ẹ bá kọ́ balú ayé orí adé Ògúnwùsì ó ránṣẹ́ pọba Olu Toriola ní káwọn ó jọ tó ti léṣe ni ó ti lóun ò bá jà wá bá láàfíà òun lòún gbé dání bó ṣe wá gborí agbára tán ló ti túnlẹ̀ ẹ̀fẹ̀ ṣe tó ti lógun sá lọ ó ti lóun ò fẹ́ jà mọ́ Toriola tẹ̀lé ìlú rójú ọba Babátúndé jẹ lọ́ba tán nínú ìlú dìrọ̀rùn Ọlọ́run ló lo bàbá ogun lọ nílẹ̀ Ifẹ̀ d'Akoraye ó ti lóun ó bá wí ẹni lè gbógun àfimú dẹ́rìn ó ti lóun ò fẹ́ jà mọ́ ẹni lè dájà sílẹ̀ àkọ́gbọ́n ọba Olu Toriola gan ti má ṣẹṣẹ́ nu ó sọ pé òun ò fẹ́ jà mọ́ ẹni da láṣà ò dèrò ẹ̀wọ̀n ká fọwọ́sowọ́ ilé ṣe padà dológo bẹ́ẹ̀ bá wọlé Ifẹ̀ ẹrù Amẹ́ríkà la tẹ̀dó sí ó lákẹ́tún bẹ́ẹ̀ bá yọ sí Modakeke ẹ ó ṣe bí Paris. mo kọ́ bá wa ọ̀jájá fìdí ọ̀dẹ̀ jalẹ̀ ayíkítí ogun ẹ ti rí ogun ọmọ òkè lẹ́yìn ìmọ̀ rẹ̀ ọmọ aláàdé ọmọ ìbírò mọ̀kọ́mọ arẹ́wọ̀ òbí fi ṣàlejò ọmọ ìbírọ̀ ọmọ oṣù mẹ́rù tí kùn mọ́ ṣe bà ọmọ ẹni ó ti kùn mọ́ ẹrú bàbá ẹni ọ̀jájá ti dágbọ́n málágídí àgbọn olóko tí táwọn ọlágbórókun àbàrù tí tìró bẹ́lẹ́ṣin dọ́gba ọ̀ka orí ebè aṣòro taláyà agbètì fọ́ málágídí adáṣọ bí ẹni jogún àgbọn olóko tí sojú alábòsí káṣàǹgbà. mo kọ́ba Olu Toriola ẹ̀kú ọdún àyàbò bẹ́ẹ̀ tó ṣe ń ṣe tòní lẹ́tọ́ sì máa ṣẹ̀mí akẹ́yìndé kí baba kú ọdún ẹ ṣé o ọdún mẹ́ta tọ́bọ̀ Olu Toriola gorí àlééfà ọlọ́dàkùnjẹ́ ẹ̀jẹ̀ dojú alẹ́ koko ó ti júṣe kò lè bàjẹ́ Modakeke ẹ̀jẹ̀ kò fàyọ̀ Ọlọ́run ló gbé gbàdé ẹ̀jẹ̀ ṣàjọyọ̀ jẹ́sọ́ pé kí lẹ fẹ́ fi iṣẹ́ Olúwa wé ẹni tí kú ò lè sọ pé yín Olúwa lógo sẹ́yìn tó yin bàbá ló lè tó gbà mí sí bàbá dúpẹ́ ọba Olu Toriola sọ pé orúkọ Jésù ló gbó gòkè àmọ́ bí wọ́n bá bi ọ́ léèrè wípé ta ló kọrin ewì sínú àwòfọ́ba kó o sọ wípé ọmọ ọba jíjà fẹ́ ni èmi bọ̀rọ̀ kìnní akéwì adùn tí ní gbẹ́gbẹ́ ọmọ ọba bọ̀rọ̀ fọ́n agbélókè mo ṣe bọ̀. ìṣẹ̀ṣe lọ́gà òwe oníṣẹ̀ṣe ìṣẹ̀ṣe lọ́gà òwà ìṣẹ̀ṣe lọ́gà òwe ẹ má dalẹ̀ ìṣẹ̀ṣe lọ́gà òwe oníṣẹ̀ṣe lọ́gà ẹ má dalẹ̀ ìṣẹ̀ṣe lọ́gà òtabaláyé kò má níyàn kú òye Toriola kò má níyàn kú wá kò má níyàn kú òye Kábíyèsí kò má níyàn kú òye ọba Toriola oníwàjà kò má níyàn kú láyé láyé.